Islahudeen Ìjẹ̀bú Igbó tí mo sọ fún yẹn àwọn tí wọ́n dá sílẹ̀ làwọn èèyàn rè wọ inú Ahmadiyyah. Lílọ tèmi lọ kẹ́kọ̀ọ́ ní Saudi Arabia tí mo padà dé ni Ọlọ́run lò mí láti fi jẹ́ kí wọ́n mọ̀ pé Ahmadiyyah tí wọ́n rí àwọn sí ń kọ́ kò sí nǹkan rere ń bẹ̀. Tẹ́ ẹ bá lọ wo debate mi pẹ̀lú àwọn Nigerian Ahmadists tán parapọ̀ wá bá mi debate níjẹ̀bú Igbó ní town hall ní 96 ẹ̀rí àlàyé yẹn bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá lọ sí YouTube ẹ lọ́wọ́ kùn rí pé ìpàdé kìíní ìpàdé kejì ìpàdé kẹta tàbí ìjòkó ó dàbí pé ìjòkó ni ìjòkó kìíní ìjòkó kejì ìjòkó kẹta ìjòkó kẹrin ẹ rí fídíò mi pẹ̀lú wọn bẹ́ẹ̀. Nípa Ahmadiyyah rí pé mo ti kẹ́kọ̀ọ́ nípa àwọn ni mo fi ṣe master's degree mi tí mo travel lọ sí India àti Pakistan torí tiwọn láti bá field work lọ tí mo fẹ́ lọ sí orísun Ahmadiyyah gangan ní India tó jẹ́ wípé India security ni wọn ò gbà náà tí n bá lọ bẹ̀ tán bá pa mí kò sẹ́ni máa béèrè mí o torí pé ìjà wà láàrin àwọn pẹ̀lú Punjab tẹ́ ń wí yẹn ọ̀nà méjì ló pín sí pàtì ẹ̀ wà ní India pàtì ẹ̀ wà ní Pakistan. Ahmadiyyah dẹ̀ ní India ló ti bẹ̀rẹ̀ ní village Qadian ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá Pakistan ni Ahmadiyyah ti wá kì í ṣe Pakistan ló ti wá. Ahmadiyyah Qadian ní India níbẹ̀ ni Mirza Ghulam Ahmad ti dìde ibẹ̀ ni àwọn British colonial masters ti rọra recruit ẹ̀ láti dá àárín àwọn mùsùlùmí rú. Ìgbà tí ó wá di wípé wọ́n padà pín Indo-Pakistan sí ọ̀nà méjì nígbà táwọn mùsùlùmí sọ wípé àwọn fẹ́ dá ní orílẹ̀-èdè tiwọn tí India àti Pakistan fi wá. Ìgbà tó jẹ́ wípé àwọn Britons ni wọ́n colonize àwọn ni wọ́n mú lára ilẹ̀ Pakistan tó ń fà lé Ahmadiyyah lọ́wọ́. Àwọn Ahmadiyyah táwọn wà ní India àyà ọkọ̀ wọn láti jókòó ti àwọn Hindus ní India nígbà yẹn torí wípé bí àwọn Hindus àti àwọn followers other religions bí wọ́n ṣe ń bá Ahmadiyyah kọ́ta tó òun ló ba àwọn Ahmadis lẹ́rù kì í ṣe àwọn mùsùlùmí nìkan ni wọ́n against Ahmadiyyah ní tìtorí kíni ń ṣe ni àwọn Ahmadis Ghulam Ahmad tó wá ń ṣe ló ní àwọn ọmọ orílẹ̀-èdè kankan kò gbọ́dọ̀ resist colonization. So ohun tó ń fa ìjà nìyẹn. Ẹ̀dẹ̀ mọ́ all other beliefs tó gbé wá tó sọ pé òun ni Jésù òun ni Mahdi òun ni gbá òun làásù